Mo kí yín ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Mo kí yín tẹ̀ṣọ́, mo kí yín tológun. Ẹ kú kalẹ̀. Orúkọ mi ni Ọláyẹmí Ọlájídé tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ààrẹ Kọ̀ǹgọ́-ọ̀rọ̀. Ìtàn tí mo mú wá sí etí ìgbọ́ yín òun náà ni ìtàn Adébímpé Ọ dòkun. Ta ló kọ ìtàn yìí? Ta ló ní ìtàn yìí? Ọ̀jọ̀gbọ́n àgbà, ọ̀jọ̀gbọ́n tó ń pe ọ̀jọ̀gbọ́n rán níṣẹ́, bàbá wa Adébáyọ̀ Fálétí, àwọn ni wọ́n kọ ìtàn náà. Kí ni ohun tí ìtàn náà dá lé lórí? Gẹ́gẹ́ bí mo ti dárúkọ sẹ́yìn, orúkọ ìtàn náà ni Adébímpé Ọ dòkun. Ewì ni wọ́n fi ṣe àgbékalẹ̀ ìtàn yìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ewì ni, eré onítàn jẹyọ nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni. Báwo ni ìtàn náà ṣe lọ? Ìtàn yìí dá lórí Ògbójú Ọdẹ. Ọdẹ tó gbójú, ọdẹ tó lóògùn, ọdẹ tó jẹ́ akíkanjú nínú igbó ọdẹ ni. Ewì náà lọ báyìí. N ò tún fowó ṣoògùn mọ́ lọ́jọ́ ẹranko ti pọ̀ dòkun. Èrèlú ọmọ ọdẹ, èdìdàrẹ́ inú ìgbẹ́ ọmọ ìyá lágbọ̀n. Lọ́jọ́ ọdẹ tinú gbódé tọ́lẹ́ranko pọ̀ dòkun jẹ mo nírọ́ ni. Lọ́jọ́ ọdẹ pọ̀ ẹ̀gàn tọ́lẹ́ranko pọ̀ dòkun jẹ mo nírọ́ ni. Mo ní ikú kíní pọdẹ tí a kì í gbélé gbọ́, ikú kíní pọdẹ tí a kì í gbọ́ dẹ̀dẹ̀ mọ́. Ikú kí ló pa Adébímpé ọmọ Ọ dòkun, èrèlú ọmọ ọdẹ, èdìdàrẹ́ inú ìgbẹ́ ọmọ ìyá lágbọ̀n. Ọ̀ní ìjọ. Bẹ́ẹ̀ ni, bí ewì náà ṣe lọ nìyí. Nínú ìtàn yìí, a rí wípé àwọn ọmọdé kan wọ́n sáré fìlà. Wọ́n sáré gìjà. Wọ́n wá fi tó Adébímpé Ọ dòkun létí ohun tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ rẹ̀. Kí lorúkọ ọ̀rẹ́ rẹ̀ yìí? Orúkọ ọ̀rẹ́ rẹ̀ yìí ni Inálájí. Ẹ jẹ́ ká máa bá ewì náà bọ̀. Wọ́n ní bẹ́ranko bá jẹko nígbò láwọ̀, bẹ́ranko ò bá jẹ́ wọ́n gbádùn lálá oko, wọ́n ní ẹ̀rì ránṣẹ́ pọmọ ìyá lágbọ̀n. Bẹ́ẹ̀fọ̀n jẹko lọ́nà alẹ̀gùn, bẹ́ẹ̀fọ̀n ò jẹ́ wọ́n gbádùn lálá oko, wọ́n ní ẹ̀rì ránṣẹ́ pọmọ ìyá lágbọ̀n. Àfìgbà tó bù ṣe gàdà tí kìíní ọ̀hún bù ṣe gèdè, ẹranko ò jẹ́ wọ́n gbádùn lọ́nà àfúyẹ́ gẹ́gẹ́. Wọ́n bá lọ rè ránṣẹ́ pọmọ ìyá lágbọ̀n. Adébímpé ní kí ló dé? Irú ẹranko kíní ń joko ọ̀rẹ́ òun láfúyẹ́ gẹ́gẹ́. Ó ní ẹranko tó bá làkàkà tó bá joko ọ̀rẹ́ òun láfúyẹ́ gẹ́gẹ́ yóò sùnú ìgbà igbó. Ẹranko náà yóò sun 100 ọdàn, nítorí akọ ẹyẹlé kì í rójú gbélé, ẹ̀mí kì í sunlé àná, ìgbà igi làwérè fọwọ́ bà nínú oko. Wọ́n bá ṣìpẹ̀ f'Adébímpé Ọ dòkun, wọ́n ṣomi gbére lójú bí ẹkùn eléjì. Ẹ̀kẹ́ wọn súnkì bí ilé wakọ̀. Gbogbo èyí ni ó ń ṣẹlẹ̀ nínú ìtàn yìí. Nígbà tí wọ́n wá túfọ̀ ikú ọ̀rẹ́ Adébímpé Ọ dòkun tí òun náà jẹ́ Ògbójú Ọdẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, wọ́n ṣọ̀fọ̀, wọ́n pohùn réré ẹkún, wọ́n sunkún, wọ́n ṣèdárò Inálájí Ògún àjọbọ. Adébímpé ó sunkún, ojú wú. Ó ní Inálájí Ògún àjọbọ, ẹni tí ó dùn mọ́ kó bọ́ tiẹ̀ lọ́tọ̀.
Adébímpé bá wí lóhùn rárá, ó sọ̀rọ̀ bí akin. Ó ní ẹni pa gúnúgún kì í kádùn, ẹni pa àkàlà kì í ká oṣù mẹ́fà, ẹni pa kátákátá kì í ká ọdún mẹ́ta. Ó ní kí gbogbo àwọn ọmọdé kí wọ́n dì àmọ́ra ogun wọ̀, nítorí pé òun ṣetán láti lọ kojú ẹranko èèmọ̀ tó ṣekú pa ọ̀rẹ́ òun Ináọlájí Ògún àjọbọ. Ló bá mọ́mọdé bíi méjì mẹ́ta mẹ́rin, wọ́n di àmọ́ra ogun wọ̀, ó di inú igbó àfúyẹ́ gẹ́gẹ́. Wọ́n tọgbó lẹ́ẹ̀kínní nínú igbó àfúyẹ́ gẹ́gẹ́. Wọn ò mà rélé mọ̀ tó ṣekú pa Ináọlájí Ògún àjọbọ. Wọ́n tún tààlà lẹ́ẹ̀kejì, wọn ò mà rí jẹ̀sà. Nígbà tí wọ́n ti lanú ìgbẹ́ jìnnà, tí wọ́n ti rìn sọ́tún, tí wọ́n ti rìn sósì, táwọn ti gé Ògún lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni wọ́n bá kófìrí ẹkùn lọ́ọ̀gangan ọ̀kan wọn nínú igbó àfúyẹ́ gẹ́gẹ́, níbi tí ẹkùn tó bá sí ní bùbá ẹkùn gangan. Adébímpé ké tòró, ó ní ẹ̀yin ọmọdé mi o. Wọ́n dá lóhùn, wọn làwọn jẹ́. Ó ní ẹ sún sẹ́yìn, èmi ṣetán láti mú ẹkùn láàyè. Mo ṣetán láti mú ẹkùn yìí tó ṣekú pa ọ̀rẹ́ mi Ináọlájí Ògún àjọbọ. Tóun tẹnu rẹ̀, ó ní ẹ gbégi Ògún tì, ẹ gbági Ògún. Kí ni igi Ògún? Ìbọn ni igi Ògún. Adébímpé bá ń tọnú igbó lọ, ó ń lọ rèé kojú ẹkùn. Nígbà tí ẹkùn rí Adébímpé, ẹkùn gbìnàyà àjà. Ẹkùn dìde, ó lọ rèé kojú Adébímpé Ọ̀jẹ̀dòkun. Adébímpé Ọ̀jẹ̀dòkun náà ní ẹ̀yin ọmọdé, ẹ̀yin ẹ ṣáà dúró sí òkè lọ́hùn-ún. Mo ti rélé mọ̀ tó ṣekú pa ọ̀rẹ́ mi Ináọlájí. Ló bá ń tọ inú igbó lọ, ó lọ rèé bá ẹkùn láì mú ohun ìjà kankan dání. Mo ti sọ tẹ́lẹ̀ ní ìṣíde ìtàn yìí wípé ìtàn yìí ó dá lórí Adébímpé Ọ̀jẹ̀dòkun Èrèlú ọmọ ọdẹ. Ọdẹ tó lóògùn ni, ọdẹ tí ń ké nígbó tẹ́rù ń bara gbó ni, ọdẹ tí ń ké lọ́ọ̀dàn tẹ́rù ń bara ọ̀dàn. Ó bá wọnú igbó, wọ́n ní ẹkùlù ò ní rójú numọ rẹ̀ léṣogi ni. Tádébímpé bá dénú igbó, ìran ẹtu ò ní rójú numọ rẹ̀ lọ́kà. Ọdẹ tó gbójú, ọdẹ tó gbónu, ọdẹ tó lágbára ni, tòun tóògùn. Bẹ́ẹ̀ ni bá a bá pe Adébímpé ọmọ Ọ̀jẹ̀dòkun ní àkàrà oògùn fi gbé èrìgì sọlẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ògbólógbòó ọdẹ ni Adébímpé Ọ̀jẹ̀dòkun Èrèlú ọmọ ọdẹ, èdìdàrẹ́ nùgbẹ́ ọmọ ìyá lágbọ̀n. Ó kojú ẹkùn, bó ti ń bọ̀, bí ẹkùn ti ń bọ̀ wá pàdé Adébímpé, bẹ́ẹ̀ náà l'Adébímpé ò
bẹ̀rù tòun tọkàn akin rẹ̀. Adébímpé ó kọjú sí ẹkùn, ó ń tọ ẹkùn lọ. bàdébímpé ti ń lọ làdébímpé ń wí pé ọ̀ká tí bá ń bẹ lọ́nà kó máa ká, èrè tí bá ń bẹ lọ́nà kó tètè rí, ìgbín kéékèèké kó má lè yanu, ó ní tọwọ́ tẹsẹ̀ la ń wọ́gbà tòun tẹnu ẹ̀. bí Adébímpé ti ń pe ọ̀fọ̀ yìí, tó ń pe ògèdè, tó ń pe àyájọ́, tó ń pe gbogbo àwọn igba àrùnmọlẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń pe ọ̀fọ̀ yìí ní kíkankíkan, bẹ́ẹ̀ ni gbogbo igi inú igbó wọ́n bẹ̀rẹ̀ sí ní yí ẹ̀fun Adébímpé Ọ̀jẹ̀dòkun. gbogbo ewé inú ọ̀dàn bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, gbogbo omi tí ń bẹ lára wọn bẹ̀rẹ̀ sí ní gbẹ. wọ́n ní bó ti súnmọ́ ẹkùn, eyín ẹkùn bá ká, kò sí eyín mọ́ lẹ́nu ẹkùn. èékánná ẹkùn wàkọ̀, èékánná ẹkùn pòórá. kí ló kù tẹ́kùn fẹ́ fi jà? bẹ́ẹ̀ ni ó súnmọ́ ẹkùn yìí lóòótọ́, eyín ẹkùn ká lóòótọ́, èékánná ẹkùn sì wàkọ̀. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ẹkùn jẹ́ alágbára abàmì ẹ̀dá, abàmì ẹranko. ọdẹ lòun náà. ẹkùn kò padà, ẹkùn súnmọ́ Adébímpé Ọ̀jẹ̀dòkun. wọ́n súnmọ́ra wọn lódì gìjìgìjì gàjàgàjà gùjùgùjìgìjì gàgà, lódì gbìdìgbìdì gbàdàgbàdàgbàdàgbà. wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. lódì wípé ẹkùn àti Adébímpé bẹ̀rẹ̀ sí ní dìmọ́ra wọn. wọ́n dìmọ́ra wọn, wọ́n yíra wọn sọ́tún, wọ́n yíra wọn sósì, wọ́n yíra wọn síwá, wọ́n tún yíra wọn lọ sẹ́yìn. Adébímpé Ọ̀jẹ̀dòkun, akin ọmọ akin. wọ́n á máa pa òwe kan, wọ́n á máa kan orin kan. wọ́n ní ọdẹ tó gbójú bó bá pàráwù àtúpẹ́ fún. ọdẹ tó gbójú bó bá pàráwù àtúpẹ́ fún. ọdẹ tó gbójú tó ń tẹnu ẹ̀ níbi tí wọ́n ti jọ ń jà. bẹ́ẹ̀ ni ẹkùn ò rí èékánná jà mọ́. ẹkùn wá ń jù kúkú bàlà bí adẹ́tẹ̀ gbèjà ara wọn. ìkúkù lásán lẹkùn wá ń jù báyìí, bíi kó fa Adébímpé ya pẹ́rẹpẹ̀rẹ ni. àmọ́ èyí ò ṣeé ṣe fún un nítorí eyín ẹkùn ti ká, bẹ́ẹ̀ ni èékánná ẹkùn sì ti wàkọ̀. wọ́n ṣe yìí, ìjà yìí ó lọ bí rẹ̀rẹ̀. igi inú gbóńké tantantan. àwọn koríko inú ọ̀dàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù. ìbẹ̀rù dé bánú gbó. gbogbo ẹranko inú gbó péjọ. wọ́n bẹ̀rẹ̀ sí ní wòjà láàrin Adébímpé Ọ̀jẹ̀dòkun, níbi tí ọmọ ẹranko ti ń bá ọmọ èèyàn wọ̀jà, tí wọ́n ti ń wọ̀ ìyá àjà. Adébímpé Ọ̀jẹ̀dòkun, èrèlú ọmọdé, èdìdàrẹ́ ẹ̀nùgbẹ́, ọmọ ìyá lágbọ̀n. tó ń tẹnu ẹ̀, Adébímpé Ọ̀jẹ̀dòkun ńṣe ló ki ẹkùn mọ́lẹ̀. ó mú ẹkùn mọ́lẹ̀ daindain. bẹ́ẹ̀ ni ó mú ẹkùn mọ́lẹ̀ daindain bí ìgbà tí òwú aláǹtakùn bá di oúnjẹ aláǹtakùn mú daindain tí ò lè bọ́ mọ́. Adébímpé wá ké tòró. ó ní ẹgbẹ́ ọmọdé ọ̀hún kó máa gbégi ògún bọ̀, kí ẹ wá tì bọ ẹkùn níhà, nítorí pé èmi ti mú ẹkùn mọ́lẹ̀ láàyè, àmẹ́kùn láàyè.
Adébímpé ọmọ Jẹ́dòkun ìrìlú ọmọ ọdẹ. Ọdẹ ń gbégi Ògún bọ̀ láti fi mú ẹkùn láàyè. Ó ní ẹ tì bọ̀, ó ní ẹ dáná yá. Bẹ́ẹ̀ ni níbi tí ọdẹ agbọ̀nrìrì bí arúgbó dominu lójúde ọdẹ agbọ̀nrìrì bí ọ̀gá níbi tí gbé ń gbọ̀n ló bá dáná ìbọn, ó di kàṣò, ó ní kòwà. Èèmọ̀ wọ̀lú, ta ni ìbọn bá kàṣà, ta ni ìbọn, ta ni igi Ògún bá. Mò ń bọ̀, òun ò tí ì dé. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá gbádùn ìtàn yìí, ẹ dákun ẹ bá mi máa láìkì ẹ bá mi subscribe, ẹ bá mi máa share, ẹ bá mi máa share, ẹ jẹ́ kó kalẹ̀ kó kakò. Èyí ni yóò tún jẹ́ kí n mú ìtàn tó tún jẹ́ ìtàn alárinrin tó tún dùn ju eléyìí lọ wá. Nígbà tí n bá rí i pé ẹ fi ìfẹ́ wò, ẹ sì fi ìfẹ́ gbọ́, ẹ sì tún fi ìfẹ́ láìkì rẹ̀, ẹ bá mi sọ di tọrọ fún kalẹ̀. Ẹ jẹ́ á padà sórí ìtàn wa tá à ń bá bọ̀. Ta ni igi Ògún? Ta ni wọ́n dáná igi Ògún bá? Ta ni iná igi Ògún bá? Ọdẹ agbọ̀nrìrì bí ọ̀gá. Ọdẹ agbọ̀nrìrì bí ọ̀gá ṣe bí ẹkùn yóò gbìnàyà ìjà ni ó ṣe bí ẹkùn yóò bọ́. Orí ṣe bí ẹkùn bá bọ́, ẹkùn yóò fa òun ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọdẹ agbọ̀nrìrì bí ọ̀gá ó dáná ìbọn ya Adébímpé ọmọ Jẹ́dòkun. Kàṣà. Adébímpé ké tòró. Ó ní tóò. Síbẹ̀síbẹ̀ Adébímpé ò fi ẹkùn sílẹ̀ o. Adébímpé kò fi ẹkùn sílẹ̀. Ọdẹ agbọ̀nrìrì bí ọ̀gá tó yìnbọn lu Adébímpé Ọ Jẹ́dòkun, ẹyẹ òṣọ̀kà ló ti ṣubú lulẹ̀ tó kú. Wọ́n ní agbára ń bẹ níbi tí agbára ń bẹ, ìmọ̀ sì ń bẹ níbi tí ìmọ̀ wà. Ẹ ti gbàgbé, Yorùbá lágbára, Yorùbá ní ìmọ̀ ìjìnlẹ̀, òun náà ló ń pè ní agbára. Ṣé mọ̀ wípé àwọn agbára kan wà tí wọ́n ń pè ní àtìdíjò? N tó ṣẹlẹ̀ níbẹ̀ ìhun nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ tó ń tẹnu ẹ̀, kí n tètè yára parí ìtàn yìí. Àníbìírè ni wá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ Adébímpé Ọ Jẹ́dòkun ó ki ẹkùn mọ́lẹ̀, ó lóun ò ní jẹ́ kẹ́kùn bọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jìmọ́ra wọn. Wọ́n tún pẹ́ lómi wá pé kó wá yin ẹkùn níbọn. Bẹ́ẹ̀ náà ni ẹnì kejì, ọdẹ kejì tó wá yin ẹkùn níbọn, òun ló wá bá wa pa ẹkùn yìí ibi tí Adébímpé náà sùn kalẹ̀ sí. Adébímpé wá sọ ọ̀rọ̀ akin tó sọ kẹ́yìn yìí. Ó mú kí gbogbo ènìyàn kí wọ́n ronú. Ó ní ikú tí yóò pa ọdẹ ń bẹ nínú àpò, ikú tí yóò pa àgbẹ̀ ń bẹ lọ́rùn ebè. Bẹ́ẹ̀ ni ikú ogun báyìí kúkú ní pa kíkanjú, ikú ìwẹ̀ báyìí òun ní pa òmùwẹ̀, ikú odò ní pòmùwẹ̀.
kí ló dé tí ọdẹ gbégi lérí tó ń pegi rẹ̀ níbọn? Kò sẹ́ni tí ò ní kú, kò sí bó ti wù kó lágbára tó, ikú lòpin ẹ̀dá nílé ayé. Ẹkùn kú lóòótọ́, dìgbàdìgbà báyìí ni wọ́n gbé ọmọ jẹ́dòkun. Wọ́n gbé náà lájí, wọn ò gbàgbé náà lájí ògún àjọbọ̀. Wọ́n gbé náà lájí, wọ́n gbé Adébímpé, wọ́n gbé ẹkùn. Wọ́n gbé wọn kúrò nínú igbá àfúyẹ́ gẹ̀gẹ̀. Wọ́n sì gbé wọn lọ sínú ìlú. Wọ́n ní wọn ò tún fowó ṣoògùn mọ́ lọ́jọ́ ẹranko ti pọ̀jẹ́ dòkun Erelú ọmọdé ìdìdàrẹ́ inú ìgbẹ́ ọmọ ìyá lágbọ̀n. Níjọ́ ọdẹ Tinúbó dé tán lẹ́ranko pọ̀jẹ́ dòkun mo nírọ́ ni, níjọ́ ọdẹ bọ̀ ẹ̀gàn tán lẹ́ranko pọ̀jẹ́ dòkun mo nírọ́ ni. Mo ní ikú kíní pọdẹ táyé ìgbọ́lélé, ikú kíní pọdẹ táyé ìgbọ́dẹ̀dẹ̀ mọ́, ikú kíní pa Adébímpé Ọ̀jẹ́ dòkun Erelú ọmọdé ìdìdàrẹ́ inú ìgbẹ́ ọmọ ìyá lágbọ̀n. Níjọ́ ẹranko pọ̀jẹ́ kàṣà ẹ̀yin ìyọ́ wa. A tún máa fi ijọ́ kan pàdé, ó tún di ijọ́ mi ọjọ́ rẹ̀. Oníyan ṣe wọn lọ́kà ṣe wọn, èyí tẹ́ sì fi ìfẹ́ báni jẹ́ ẹkú ti ìfitọ́mọ ènìyàn ṣe. Mo dúpẹ́ pẹ́ òkun, ẹ ṣeun púpọ̀. A ó tún máa fèrè pàdé, ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ire o, ire kàbìtì.